Hallelujah. Ògo fọ́lọ́run bàbá ọmọ àtẹ̀mí mímọ́. Ẹni tó tún fún wa lóore ọ̀fẹ́ ọjọ́ tuntun lónìí. A sọ wípé ẹ ṣé fún àánú àtòore ọ̀fẹ́ tá a rí gbà. Ọlọ́run ẹ gba ọpẹ́ wa. Ní ìṣẹ́jú yìí Ọlọ́run, a fẹ́ rí ọ nínú wákàtí yìí. Ní ìṣẹ́jú kékeré a fẹ́ rọ́wọ́ agbára yín fún gbogbo ọkàn tí ó gbọ́, tí ó rí àti tí ó ní oore ọ̀fẹ́ àti wo fọ́nrán yìí. A fẹ́ kẹ́ náwó agbára kan ẹnìkọ̀ọ̀kan kí ìyípadà ayé ẹnìkọ̀ọ̀kan kó sì farahàn. Kí àánú tí yí ayé ẹ̀dá padà kó fọhùn. Kí ògo kó farahàn, kí ìyanu kó sì ṣẹlẹ̀. Ọlọ́run gbọ́ àdúrà. Ògo ni fórúkọ ńlá rẹ̀. Ìṣẹ́jú mo wà nínú ìwé Róòmù orí 9 láti ẹsẹ̀ 30 sí 33. Ǹjẹ́ kí lè àwa wí bí àwọn kèfèrí tí kò lépa òdodo, ọwọ́ wọn tẹ òdodo, ṣùgbọ́n òdodo tí ó ti inú ìgbàlà wá ni. Ṣùgbọ́n Ísírẹ́lì tí ń lépa òfin òdodo, ọwọ́ wọn kò tẹ òfin òdodo. Nítorí kíni? Nítorí wọn kò wá nípa ìgbàgbọ́, ṣùgbọ́n bí ẹni pé nípa iṣẹ́ òfin. Nítorí wọ́n kọsẹ̀ lára òkúta ìkọ̀sẹ̀ ẹnì. Gẹ́gẹ́ bí a ti kọ pé, kíyèsí mo gbé òkúta ìkọ̀sẹ̀ àti àpáta ìdígbolù kalẹ̀ ní Síónì. Ẹnikẹ́ni tí ó bá sì gbà á gbọ́, ojú kì yóò tì í. Ẹnikẹ́ni tí ó bá ti gbà á gbọ́, ojú kì yóò tì í. Ẹnikẹ́ni tó bá ti gbẹ́kẹ̀lé iṣẹ́ òfin tàbí tí ó gbẹ́kẹ̀lé òdodo ara rẹ, ìtìjú rẹ súnmọ́ etílé. Ìdójútì ó súnmọ́ etílé, bóyá nípa tẹ̀mí tàbí nípa tara. Torí Ọlọ́run ó sọ fún ọ wípé ò jẹ́ nǹkan kan. Ìwé Jóòbù sọ wípé òṣùpá àti oòrùn tó ń tan ìmọ́lẹ̀, ó ní kò mọ́lẹ̀ níwájú rẹ̀. À ń bọ̀ lọ́tà sí àwa ènìyàn kòkòrò tí í ṣe ìdin. Kò sí iṣẹ́ kan tó pé tàbí iṣẹ́ kan tó mọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ ti sọ wípé kì í ṣe nípa ipá tàbí nípa agbára bí kò ṣe nípa ẹ̀mí mi. Kì í ṣe nípa ohunkóhun bí kò ṣe nípa oore ọ̀fẹ́ rẹ̀ àti nípa àánú rẹ̀. Torí bẹ́ẹ̀ lójó sọ wípé ẹnikẹ́ni tí ó bá ti gbẹ́kẹ̀lé, ẹnikẹ́ni tí ó bá ti gbà á gbọ́, ẹnikẹ́ni tó bá sinmi lé, ó ní ojú ò ní tì í. Ó ní ojú ò ní tì í. Bẹ́ẹ̀ ni ojú ò lè tì í. Èmi náà wá sọ lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́. Nítorí pé o gbàgbọ́, o sì gbẹ́kẹ̀lé. Mo sọ lórúkọ Jésù wípé ojú ò ní tì ọ́. Ẹnikẹ́ni tó fẹ́ kójú ó tì ọ́, òun lójú yóò tì. Ẹnikẹ́ni tó fẹ́ dààmú rẹ ni yóò dààmú. Ẹnikẹ́ni tó fẹ́ pọ́n ọ lójú yóò rí ìpọ́njú. Aninilára tó fẹ́ ni ọ lára yóò rí ìnira. Ayọnilẹ́nu tó fẹ́ yọ ọ lẹ́nu yóò rí ìyọnu. Ẹnikẹ́ni tó dájú ẹ̀sín rẹ síwájú yóò ṣẹ̀sín. Ènìyàn ni máa ń rọ̀jò ẹ̀sín, ṣùgbọ́n Ọlọ́run a máa rọ̀jò ìbùkún. Òjò ẹ̀sín rẹ táyé sọ pé kó ṣú, déètì àti àkókò ẹ̀sín rẹ tí wọ́n dá sọ́jọ́ iwájú, lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́, ọjọ́ náà ò ní pé. Bẹ́ẹ̀ ni ọjọ́ náà ò ní kò. Àkókò tí wọ́n dá fún ọ wípé kó ṣubú, lórúkọ Jésù ìgbédìde ògo ni ọjọ́ náà yóò já sí. Àkókò tí wọ́n dá fún ọ pé kó ṣẹ̀sín, ó jẹ́ ọjọ́ ayẹ àti ayẹyẹ rẹ. Ó jẹ́ ọjọ́ iyẹ àti ayẹyẹ rẹ. Ó jẹ́ ọjọ́ ayọ̀ àti àjọyọ̀. Ó jẹ́ ọjọ́ tí tọkùnrin tóbìnrin yóò péjọpọ̀ láti bá ọ yọ̀. Nítorí pé ojú kò ní tì ọ́. Torí pé o gbà á gbọ́, o sinmi lé, o sì gbẹ́kẹ̀lé. Ojú ò ní tì ọ́. Tó bá jẹ́ pé ò tí gbà á gbọ́ tẹ́lẹ̀, gbà á gbọ́ lónìí. Tó bá jẹ́ pé ò tí sinmi lé láti ìṣẹ́jú yìí lọ. Tó bá jẹ́ pé inú ènìyàn ló fi ìgbẹ́kẹ̀lé rẹ sí, tètè mú kúrò. Láti ìṣẹ́jú yìí lọ kó dá padà. Dá ìgbẹ́kẹ̀lé rẹ padà sínú Olúwa. Torí òun nìkan ṣoṣo ni kì í jójú ó tì ní. Ó ti sọ bẹ́ẹ̀, ó ní ẹnikẹ́ni tó bá gbà á gbọ́, ó lójú ò ní tì í. Gbà á gbọ́, ojú ò sì ní tì ọ́. Èmi náà wá sọ sínú ayé rẹ níṣẹ́jú yìí gẹ́gẹ́ bí ènìyàn Ọlọ́run pé lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́, gbogbo ìkóríta tí ènìyàn dúró sí láti dójú tì ọ́, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, Ọlọ́run ó ká wọn mọ́bẹ̀. Ayọnilẹ́nu tó dúró dè ọ́ sí ìkóríta ìrìn-àjò ayé rẹ, lórúkọ Jésù Kristi, ẹ̀mí mímọ́ fi náà ọ̀run ká mọ́bẹ̀. Ìkà ènìyàn tó dúró dè ọ́ sí ìkóríta àṣeyọrí rẹ, tó níbẹ̀ lòun ó ti dà ọ́ lágbònù, tó níbẹ̀ lòun ó ti pọ́n ọ lójú, tó níbẹ̀ lòun ó ti sọ ọgbọ́n rẹ di agọ̀. Ọlọ́run Bàbá ọmọ àtẹ̀mí mímọ́, lórúkọ Jésù, ó fi náà ká wọn mọ́bẹ̀. Gbogbo ayọnilẹ́nu tó dúró nínú ìrìn-àjò ayé rẹ, lórúkọ Jésù, wọn ò ní mú ìlérí wọn ṣẹ. Kàkà kó kù díẹ̀ kan mú ìpinnu wọn ṣẹ, lórúkọ Jésù, ikú yóò gbẹ̀mí wọn.
mo sọ lórúkọ Ọlọ́run Bàbá, Ọmọ àtẹ̀mí mímọ́, ọwọ́ agbára Ọlọ́run alààyè tí di nímú tójú èéfín tì ní ó nà kàn ọ́ lónìí. Ìyanu tí ọ̀rọ̀ rẹ nílò táyé ò fi rí ọ bí ẹni yìí àti ẹ̀yẹ lórúkọ Jésù, ìyanu yìí dé sáyé rẹ lónìí. Àánú pípé tí ó mú ìpín àti àyànmọ́ rẹ kúrò ní ilẹ̀ pẹ̀pẹ̀, tí ó mú ọ lọ sáàrin àwọn aláṣẹ, ìyanu yìí wáyé rẹ rí. Lórúkọ Jésù, àánú yóò sọ̀rọ̀ nípa tiẹ̀. Lórúkọ Jésù, oore ọ̀fẹ́ yóò fọhùn fún ọ. Lórúkọ Jésù, ògo rẹ yóò sì sọ̀rọ̀ sókè. Lórúkọ Bàbá, tọmọ tẹ̀mí mímọ́, gbogbo ọkàn tí ènìyàn dá, wọn ò rí ọ, wọn ó sì ṣe ọ lóore. Lórúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ sí ọ lọ́wọ́lọ́wọ́ tó ń bà ọ́ nínú jẹ́, ẹ̀mí mímọ́ gbé e mẹ̀. Ọlọ́run fòpin sí ìṣẹ̀lẹ̀ náà láti ìṣẹ́jú yìí lọ. Lórúkọ Jésù, ìdààmú ìdópin, wàhálà ìdópin. Wọ́n ń sọ sí mi nínú wípé ẹnìkan ń gbọ́ ohun tí mò ń sọ yìí lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n tó wà nínú ìpòrúurú ọkàn tó ti fẹ́ mú wọ depression. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ẹ̀mí mímọ́ ó fòpin sí ìṣòro ayé rẹ. Gbogbo ohun tó ta kókó tó rójútùú fún, tó dàbí ẹni wípé ayé rẹ ti fẹ́ pin, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, iná wá ojútùú sí. Lórúkọ Jésù, iná ẹ̀mí mímọ́ yanjú ẹ̀. Lórúkọ Jésù, àánú yanjú ẹ̀. Yorùbá ló sọ, wọ́n ní omi ò kí ń sàn kó tún padà bójú wẹ̀yìn. Ìṣòro tó ti là kọjá yìí ò padà sínú ẹ̀ mọ́. Lórúkọ Jésù, àpá ilé bàbá rẹ ó parẹ́ lórúkọ Olúwa. Lórúkọ Jésù, ègún ilé bàbá rẹ ó dìgbàgbé lórúkọ Jésù. Ìṣẹ̀lẹ̀ ọdọọdún tó máa ń ṣẹlẹ̀ sí ọ, tó máa ń dé bá ọ yìí, tó máa fi ń dá ọ padà sí kòríta tó ti là kọjá, ó dá ẹni tó ní májẹ̀mú fòpin sí ìṣẹ̀lẹ̀ náà. Láti òní lọ kò rí bẹ́ẹ̀ mọ́. Ìyípadà dé bá ayé rẹ, àánú yóò sì sọ̀rọ̀, ó rógo rẹ lò, ó sì yìn Ọlọ́run. Ó ti rí bẹ́ẹ̀ o. Jésù Olúwa wa. Àmín.